Ọba Frederick Adégúnlé Arọ́lóyè, Àròbí-èéfín kejì Ọ̀wà ti ìlú Ìdànrè. Àwọn àgbàlagbà ní ilẹ̀ Yorùbá ni wọ́n máa ń pa òwe kan wípé ẹnu ẹni la fi kọ méje. Ìdí tí wọ́n máa fi ń pa òwe yìí ni wípé ó ṣeé ṣe kí o bá ara rẹ ní ààyè kan tí wọ́n ti fẹ́ fi àbùkù kàn ọ́, tí wọ́n fẹ́ fi ẹ̀gbin yí ọ lára, àbí tí wọ́n fẹ́ kàn án lábùkù lórí ohun tó mọ́wọ́, tó mẹsẹ̀, tí wọ́n sì ń sọ lójú rẹ kòrókòró láti fi sọ ọ́ dẹni àbùkù, ṣùgbọ́n tí o kọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ wípé o ò fẹ́ bẹ́ẹ̀. Tí a bá wá rí ẹni tó ń dá ọ lẹ́bi wípé ò bá ṣe sùúrù láti fi ọ̀rọ̀ náà lọ àwọn àgbà kí wọ́n lè yanjú ẹ̀ nítùbí-ǹnùbí, ṣùgbọ́n èèyàn lè pa òwe yìí láti jẹ́ kán mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ kọ́ ni èèyàn ń ṣe sùúrù lé lórí. Èyí tí ní díẹ̀ nínú ọgbọ́n àti òye àwọn àgbàlagbà, ẹ jẹ́ ká fi kọ́gbọ́n.